Funmilola Anike aya Samson Ajayi gbéra ní ilẹ̀ ẹ̀kọ́ di ìdè ọdún lóde ọmọ ẹ̀wù wíwí ọmọ akànkú lọ́nà Ejigbo níjọ́sí Anike ọmọ ẹ̀wù délé ẹ̀wù dákin sáàgbàdẹ́wò wíwí ọmọ akànkú lọ́nà Ejigbo nínú ilé bàbá rẹ̀ ni ọkọ rẹ̀ Samson ló rán mi wá ó ní wọ́n mọ̀ sàpọ́nlé rẹ̀ ó lẹ́mí rẹ̀ ó lò lẹ̀ yípẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run ọba. Samson ló sọ pé ẹ̀jẹ̀ ń pa àyà mi lé ẹ̀jẹ̀ ń pa àyà mi lé o Anike mi kú ọdún òní o ẹ̀jẹ̀ ń pa àyà mi lé ọmọ dájọ́ jiyàn o ọmọ dájọ́ jọrẹ o ọmọ ẹ̀wù wíwí lẹ̀ ń wòye o ọmọ dájọ́ jiyàn. Funmilola Anike o aya Samson Ajayi dákun máa dání gọ̀dọ̀gọ̀dọ̀kọ rẹ̀ lọ́rọ̀ mi wá bí ọlọ́ọ̀kọ́ ọdún ọ̀sìn wá ṣèyẹ mi rẹ̀ ó lò lẹ̀ yípẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run ọba ó ní bọ́dọ̀dún orógbó àgbò bọ́dọ̀dún obì àgórí àtẹ ó ní lọ́dọọdún láwọn máa rí ọ̀wọ̀ bí ìran lágbọ́rọ̀ Ọlọ́run ọba ó ní ẹ bá ń ká mọ́ bí ọjọ́ àyà mi òrékè lẹ́wà tèmi nìkan ṣoṣo ìbàdí àrán mi Ejigbo nílé o Funmilola o ọmọ ẹ̀wù wíwí o ọmọ ẹ̀wù wíwí ọmọ akànkú lọ́nà Ejigbo ọmọ akànkú lọ́nà Ejigbo ọmọ adájọ́ jiyàn o ọmọ adájọ́ jọrẹ́ o ọmọ olóòsábọ̀ ní ọmọ àti jíjẹ gbé o bébí bàbá yín ti nílẹ̀ ò gbà kọ́ṣú bàbá yín ti nílẹ̀ ò gbé wúrà ẹ wá ń pa látọ̀ṣù yàwó àjẹ́ ẹ wúlò bí olóòótọ́ Anike o gbọ́dọ̀ mẹ́mú òòsà ògìyàn ń ló bí òun lówó ọ̀dàgbà gbọ́dọ̀ mú ògùrọ̀ ìgbà tó mẹ́mú ọ̀pẹ tó sì mú ògùrọ̀ kí ni gbágbó ní ọmọ rìn nílẹ̀ sí o ọmọ ẹ̀wù délé ẹ̀wù dákin ṣàgbàdẹ́wò wíwí ọmọ akànkú lọ́nà Ejigbo ẹ rí ẹ̀yìn lára mẹ́numẹ́nu o Anike o ará olúbùúsá ará odò tí ń gbólú pọn létí ayé gbogbo ẹ̀yìn lọ́mọ kúkúrú bí ẹni kúrọ́ ń pa ni ọmọ kújẹ́ ńládé o ọmọ kújẹ́ ńláyọ̀ o ọmọ olúfíjà bí tó lọ nílé tí ó kára lé o tó lọ lóko tí ò kérò oko lọ adé ìjọ̀hún inú erin ni ike ìjọ̀hún inú erin ni ṣàgbàdẹ́wò wíwí ọmọ akànkú lọ́nà Ejigbo níjọ́sí bẹ́bí nínú ilé bàbá rẹ̀ ni aya Samson ọkọ ọdún o àdùnnílẹ̀ mi jẹ́ olówó fújọ́ máa kì í tí ó lù ó.